Ọba fàṣẹ sọ̀rọ̀. Tàṣẹ lọ́jọ́ ń yọ. Bí ọjọ́ bá
ayọ ayọ tàṣẹ tàṣẹ ọlọ́run ọ̀ṣẹ́ o ọba pàṣẹ sọ̀rọ̀ tàṣẹ tàṣẹ ni iná ń jò bí iná bá ń jò àjò tàṣẹ tàṣẹ ọlọ́run ọ̀ṣẹ́ o ọba pàṣẹ sọ̀rọ̀ tàṣẹ tàṣẹ làrá ń sọ bí àrá bá sọ àṣẹ tàṣẹ tàṣẹ ọlọ́run ọ̀ṣẹ́ ọba pàṣẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹnu mi ẹ sọ́ di ẹ̀mí torí àti kẹ́tẹ́ ẹ̀mí ló sọ ní di àyè ara ò ní èrè gan torí akọ́ wípé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ẹ̀mí mi ìjòsì ní pẹ̀lú ọlọ́run àṣẹ ọba pàṣẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹnu mi ẹ sọ́ di iná torí àti kọ́ wípé ọ̀rọ̀ mi kò wá dàbí iná ni olúwa wí ó dàbí olù tó fún àpẹta sí wẹ́wẹ́ ọlọ́run àṣẹ ọba pàṣẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹnu mi ẹ sọ́ di agbára torí àti kọ́ pé olúwa sọ̀rọ̀ lẹ́ẹ̀ka lẹ́ẹ̀kejì ó tí mo gbọ́ ni pé tolúwa ni agbára ọlọ́run àṣẹ ọba pàṣẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹnu mi ẹ sọ́ di àṣẹ torí àti kọ́ pé jésù olúwa kò kọ́ wọn bí akọ̀wé ó kọ́ wọn tàṣẹ tàṣẹ mo bá ní àṣẹ gbogbo ọkàn tó ń gbọ́ mi bá